Ọba Adégoróyè pàṣẹ wípé kí wọ́n bẹ́ orí ọmọbìnrin kan nítorí ìlẹ̀kẹ̀ ẹyùn tí ń bẹ lọ́rùn rẹ̀. Ọba pàṣẹ kí wọ́n bẹ́ orí ọmọbìnrin kan nítorí ìlẹ̀kẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀. Ní ìlú Ìwíntẹ̀dó lọ́dún tó ti pẹ́ gan-an sẹ́yìn, Adélàní àti Adéọlá ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n o. Adélàní ń bí ọmọ òun ò dúró sáyé. Adélàní bímọ ṣe ni wọ́n ń padà sókè. Gbogbo ọmọ tádélàní bí kò sí ìyí tó bá di ọjọ́ kẹjọ nínú gbogbo ọmọ rẹ̀. Adéọlá tí ò ń ṣọmọ ìlú wọn ṣùgbọ́n tó jọjọ́ rẹ̀ tímọ́tímọ́ ló bá gbàlú àwọn bàbá rẹ̀ lọ. Láì sọ fún Adélàní, ó gbalé oníṣègùn kan tó gbójú tó gbóyà tó ń rọrùn tó sì rírí ayé kedere. Ó lọ bá bàbá pé kí wọ́n dákun ó ṣàánú òun. Ọ̀rẹ́ òun tímọ́tímọ́ tó gbóhùn lálejò níbi tóun ti lọ dáko. Àbíkú ń dà láàmú, kò bímọ kankan kọjá bíró. Tó bá jọkùnrin ṣe ni yóò forí sẹ́lẹ̀ tí ó kú. Bójóbìnrin kò tiẹ̀ ní dúró gba súná kó tó dìpọ̀ padà. Bàbá bá ṣe ìlẹ̀kẹ̀ ẹyùn tó lágbára kan fún un. Ó ní kété tó àti bímọ ń tán ní kó ti dágbọ́n fi ìlẹ̀kẹ̀ ń síbi ìgbèrí rẹ̀. Tọmọ bá tí wọ́n ń dàgbà tí ń fẹsẹ̀ rìn kó fi sí lọ́rùn kó má bá gbélé ayé lọ. Adéọlá padà sí ìlú tó ti ń ṣiṣẹ́. Ó ṣàlàyé fún ọ̀rẹ́ rẹ̀ Adélàní. Ní kété táyà rẹ̀ sì bímọ wọ́n ṣe gẹ́lẹ́ bí babaláwo ṣe sọ ni. Ọmọ ń dàgbà, ọmọ ń dẹmọge, ó ń dàgbà sókè. Ṣùgbọ́n nítorí pé ibi ilẹ̀ tí wọ́n fún Adéọlá pé kó máa fi dáko, ilẹ̀ ọ̀hún ò bá kòkó mu. Kòkó sì ni Adéọlá mọ̀ nípa rẹ̀ tó fi ń gbìn. Ìní Adélàní bá lọ gbé ìkòkò kan tí ń bẹ nínú ilé rẹ̀ wá fún un. Ó ní kí ọ̀rẹ́ òun Adéọlá kó gbin kòkó sínú kòkò ọ̀hún. Tó bá ti ń dàgbà tí ń ga sókè, kó kàrà gbé lọ síbòmíì ibi tó rí pé ojú òun ti máa tó. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń bára wọn bọ̀ láti kékeré. Kò sẹ́ni tó lè mọ̀ yàtọ̀ láàrin ọ̀rẹ́ kìíní sọ̀rẹ́ kejì. Irú aṣọ kan náà ni wọ́n ń wọ̀, òdì ẹmu kan náà ni wọ́n jọ máa ń lọ. Nígbà tó dọjọ́ kan, láì ròtì láì fọkàn sí, iná jó gbogbo oko tí Adélàní ní pátápátá. Gbogbo kòkó tó jogún lọ́wọ́ bàbá rẹ̀ àti tó fọwọ́ ara rẹ̀ gbìn pátápátá ni iná jó gbogbo wọn. Ìrònú di orí àgbàkodò. Ó wá sọ Adélàní dẹdun arinlẹ̀ pátápátá tí ò rí nǹkan kan mọ́. Látìgbà náà lọ, ọ̀rẹ́ rẹ̀ Adéọlá lókù tó ń tọ́jú rẹ̀ tí ń fún ní jíjẹ tí ń fún ní mímu. Wọ́n jọ jẹ fàájì délé ẹmu nírọ̀lẹ́. Tó bá rí pé ó tún fẹ́ máa lọlé, yóò pè sí kọ̀rọ̀ pé kó wá wo kinní kan. Yóò dàgbọ́n fowó sí lápò kó lè fàyà àtọmọ. Ibi tí ó ti gbìyànjú eléyìí lọ́wọ́ títí ń lọ. Ṣàdédé lọ́jọ́ kan níyàwó Adélàní jí lọ́gànjọ́ òru. Ó ní ọkọ mi baálé mi, ìgbà ọlá fẹ́ ṣèyí dà. Ẹ sì sọ fọ́rẹ̀ yín Adéọlá kó bá gbé kòkò tẹ́ gbé fún lọ́jọ́ kìíní àná. Káàná tó fi bẹ̀rẹ̀ sí gbin nǹkan wa padà. Ilẹ̀ ti ṣá, àárín nǹkan kan mú jáde láti bẹ̀ mọ́. Ṣé bá ṣe wá máa bá a lọ rèé tọmọ fi dàgbà ga tó Ọlọ́run. Ọ̀rọ̀ yìí sórí àgbàkodò ní tòótọ́. Ṣùgbọ́n ní tá a kọ́ níkà tó gbà ó fẹ́ tínú rẹ̀ ṣe ni o. Bí ojúmọ́ ṣe mọ́ tó di ọjọ́ kejì, Adélàní gbọ́ ọ̀dọ̀ kábíyèsí lọ. Kábíyèsí ọba aládé, mo fẹ́ kẹ́ bá mi ránṣẹ́ pé ọ̀rẹ́ mi o. Ó jẹ mí ní kinní kan, mo ti sìn kò fún mi. Mo ti béèrè lọ́wọ́ rẹ̀ kò dá mi lóhùn. Ní ló jẹ́ wọ́n á fẹjọ́ rẹ̀ sùn yín ipe kẹ́ bá ń pè é kẹ́ já yanjú ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Kábíyèsí ránṣẹ́ pé Adéọlá. Ìgbà tó dáàfin tó bọ́rọ̀ rẹ̀ ó ṣe ní àhín, ó ṣe ní kàyéfì. Níṣẹ́jú kábíyèsí l'Adéọlá ti kọ́kọ́ sọ nígbà àkọ́kọ́. Ọ̀rẹ́ mi, kòkó ọjọ́ kìíní àná tí mo gbé fún ọ tó gbin kòkó sí. Mo fẹ́ gba kòkó mi o, lẹ́yìn jẹ, láì fọ́, láì bàjẹ́. Adéọlá pariwo, ọ̀rẹ́ mi, igi kan ṣoṣo tí mo fi ń ṣọrọ̀ ajé rèé. Ó ní ìyàwó mi àtọmọ mi pẹ̀lú àwọn òbí mi gbójúlé. Ibẹ̀ ni mò ń ti fún ọ ní jíjẹ tí mo ti fún ọ ní mímu. Ó dìde ńlẹ̀, ó gbọ́rọ̀ sí létí kẹ́lẹ́kẹ́lẹ́. Ọ̀rẹ́ mi, ibẹ̀ náà lèmi àti ẹ ti jọ ń bàṣírí ara wa. Ó mọ̀ pé ní nǹkan míì tí mo gbójúlé jẹ lè lọ. Mo ti pẹ́ tí mo ti kúrò nílùú bàbá mi. Kò rọrùn fún mi kí n padà síbẹ̀ mọ́. Kódà àwọn ọmọ mi ò tiẹ̀ mọ̀ wípé ìwọ ló fún mi ní kòkò òun gan. Adélàní yarí kanlẹ̀. Ó láfi dandan kó bọ̀ ń gbé kòkò òun. Ó rojọ́ sí kábíyèsí létí. Ọba náà pẹ̀tù sí gbogbo àwọn olóyè wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n Adélàní yarí pátápátá o. Ó ní dandan òun gba ìkòkò òun. Nígbà tẹ́bẹ̀ pọ̀ tí ò sọ́nà àbáyọ mọ́, ọba wá pàṣẹ fúnra rẹ̀ pé kí Adélàní lọ gé igi tó gbìn sínú kòkó, kó yọ kòkó rẹ̀ jáde fún un láì fọ́, láì yíngẹ, láì bàjẹ́, kó dá padà fún Adélàní. Ìbànújẹ́ dorí àgbàkodò. Ṣùgbọ́n kí ló fẹ́ ṣe o? Adélàní ò ní ọ̀nà àbáyọ míì mọ́ torí kì í ṣọmọ ìlú wọn. Adélàní gba kámú,
ó fohùn gbogbo lọ́lúwa lọ́wọ́. Ó lọ síbi igi rẹ̀ kan ṣoṣo pẹ̀lú omijé lójú ló yọ àdá sí i ló gé lulẹ̀. Àwọn èèyàn dúró tí wọ́n wò ó tí wọ́n sì bá a káàánú. Ó rán àwọn àgbààgbà s'Adélaní tẹ́lẹ̀ kó tó dijọ́ tó fẹ́ lọ gégi. Ṣùgbọ́n Adélaní ní yarí kẹlẹ̀ o. Ó ní kò sẹ́ni tó lè bóun sọ àfi kó bóun gbé kòkò òun. Nígbà tí Adéọlá gégi tán, ó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbẹ́ gbogbo ìsàlẹ̀ ilẹ̀. Ó sì mú kòkò rẹ̀ wá láì fọ́ láì yín jẹ láì bàjẹ́. Ó gbé lọ sáàfin. Ọba aládé gbà lọ́wọ́ rẹ̀ ó sì gbélé ọ̀rẹ́ rẹ̀ Adélaní lọ́wọ́. Lẹ́yìn ọdún kan tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀, lọ́jọ́ kan Adéọlá lọ bọ́ ọ̀rẹ́ rẹ̀. Ó ní ọ̀rẹ́ mi àtàtà, ẹ máa kú àyímọ́ ẹ kú gbádùn. Ọ̀rọ̀ tó fẹ́ dàrin wa rú kò yẹ kó dàrin wa rú. Ní tó fẹ́ bàrin wa jẹ́ má jò bàrin wa jẹ́. Ọjọ́ tèmi àti ẹ ti jọ wà láti kékeré wa wá. Kódà àwọn èèyàn tún máa ń pè wá níbejì láàrin ìgboro. Ó ṣe àjẹpọ̀rọ̀ kòkò lásán láwa máa ju ra wa lọ́ọ̀kan láàní lè kíra wa mọ́. Ṣebí tèmi ò bá rí tí mo lè jẹ ṣe bí mo lè wá bọ̀. Ó lè fún mi ní tí mo lọ lé kó sì fún mi ní tí fúyàwó mi. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, kíní kan ló sọ sí ní lọ́kàn ló jẹ́ ń jí wá bọ́ nílé láàárọ̀ kùtùkùtù yìí. Ilẹ̀ kẹ́yìn tí mo fọ́mọ rẹ níjọ́ kìíní àná tó fi sọ́rùn. Ájò tí mo lọ gbà wá nílùú bàbá mi tí ò jẹ́ kó bábì kú mọ́ tó jẹ́ kó máa bábì yè. Ilẹ̀ kẹ́yìn èmi náà fẹ́ gbà láì já láì fọ́ láì sọnù. Adélaní fi gbé ta. Ìyàwó rẹ̀ náà ké wọ́n kóra mọ́lẹ̀. Wọ́n bẹ̀bẹ̀ wọ́n rá bàbà wọ́n tọrọ lọ́wọ́ rẹ̀ pé kó dákun kó forí jà wọ́n. Ọjọ́ 3 péré mo fún ọ kó bá wá bí ilẹ̀kẹ̀ mi ó ṣe dọ́dọ̀ mi. Kò gbọ́dọ̀ já o mo kì ọ́ nílọ̀ o. Ilẹ̀kẹ̀ mi ò gbọ́dọ̀ já o mo kìlọ̀ fún ọ. Nígbà tó dijọ́ kẹta tí Adélaní ọ̀rọ̀ náà bá yọ mọ́, lẹ́yìn tó ti bẹ gbogbo àwọn àgbààgbà lù tó bí ọkùnrin tó bí obìnrin, ó bẹ gbogbo ọmọdé ó bí àgbàlagbà pé Adéọlá dákun forí jì òun. Ọmọ kan ṣoṣo tó ń bí rèé, kò sí bóun ṣe lè gé ìlẹ̀kẹ̀ láì ṣe pé aburú bàbà. Adéọlá gbọ́ ọ̀dọ̀ kábíyèsí lọ. Ọba aládé mo dé o. Ó dá mi lójú pé ẹ̀ ní fi ẹjọ́ ṣe ègbè. Ó dá mi lójú pé ẹ̀ ní fi gbá kan bọ̀ kan. Kábíyèsí, mo mọ̀ pé ẹ̀ níyàn mi jẹ nítorí pé wọ́n ń ṣọmọ ìlú yín. Lọ́jọ́ kìíní àná ẹ̀yin lẹ dájọ́ pé kí n lọ gégi mi, kí n gbé kòkò ọ̀rẹ́ mi Adélaní fún un. Lónìí mo dé o. Gbogbo ìlú ló mọ̀, gbogbo èèyàn ló mọ̀. Wípé mi ni mo ní ìlẹ̀kẹ̀ tí ń bẹ lẹ́rùn ọmọ rẹ̀ tó ti dọmọge. Kábíyèsí lónìí ní ìfẹ́ kó dọ̀la. Mo fẹ́ gba ìlẹ̀kẹ̀ tí mo fún ọmọ Adélaní látìgbà tó ti wà ń kékeré. Láì já, láì fọ́, láì dàrú kankan. Mo ṣe gbé sí lọ́rùn ni mo fẹ́ gba nǹkan mi padà lónìí. Bẹ́ẹ̀ ni mo sì fẹ́ kẹ́ bá ń fi àṣẹ sí o. Kábíyèsí orí mi rèé, ọba aládé. Wọ́n ránṣẹ́ pàdé Laní. Tó wọ́n táyà rẹ̀ àtọmọ náà jọ wá sáàfin. Omijé gbùrù lójú wọn. Wọ́n ń pòrà mọ́lẹ̀, wọ́n ń gbára dálẹ̀. Wọ́n sunkún pé kọ́ba aládé dákun bá wọn pẹ̀tù sí Adéọlá. Ọmọbìnrin kan ṣo táwọn ní láyé lọ́rùn àwọn rèé o. Kó má sàwọn dàgan alẹ́ kó dákun. Gbogbo tó fẹ́ gbà làwọn ṣe tá àti fún un. Kódà ìkòkò táwọn gbà rẹ̀ lọ́wọ́ rẹ̀ níjọ́ kìíní àná, àwọn lè dá padà fún un. Kábíyèsí kọjú sí Adéọlá. Ngbọ́sọ tí Ọlọ́run kan fi nǹkan tó pọ̀ dípò fún ọ. Adéọlá yarí kanlẹ̀ ó lèmi kọ́ ni wọ́n bá wí o. Ilẹ̀kẹ̀ ọrùn rẹ̀ ni mo fẹ́ gbà. Gbogbo ààfin ti kún bíbẹ̀ àférò rẹpẹtẹ. Wọ́n retí ẹjọ́ tí ọba aládé ó dá lórí tó ṣẹlẹ̀ yìí. Kábíyèsí dìde lórí àga rẹ̀. Ó wojú ẹnì kíní, ó wojú ẹnì kejì. Ó kọjú sáwọn ìjòyè ó ní tó ọ̀tún òsì ẹjọ́ nu o níbo lè fẹ́ ká dá sí gan. Gbogbo lóye foríkorí. Wọ́n fi ẹnu kò síbì kan ṣoṣo. Wọ́n nígbà tó yẹ pé gbogbo àwọn làwọn bẹ Adélaní níjọ́ kìíní àná pé kó jọ́ kó má dá ọ̀rẹ́ rẹ̀ padà sóko àárọ̀, kó má sọ ọ̀rẹ́ rẹ̀ dẹni tí ò ní nǹkan kan mọ́. Tadélaní yarí kanlẹ̀ ńgbà náà tó ní dandan lá òun fẹ́ gbà kòkò òun. Ibi táwọn náà fẹnu sí ni pé gbogbo tó bá gbà kó fún o Adélaní náà wá yóò ṣe fún ọ̀rẹ́ rẹ̀ ní ìlẹ̀kẹ̀ tí ń bẹ lẹ́rùn ọmọ rẹ̀ o láì já. Ẹ̀yin tèmi gúdúgúdú oníbàntí ọ̀rọ̀. Ìdí rèé o tó bá ṣe pàṣẹ yìí pé kí wọ́n bẹ́ orí ọmọbìnrin tó fi ìlẹ̀kẹ̀ sọ́rùn. Ọmọ kan ṣoṣo tí Adélaní bí kí wọ́n sì yọ ìlẹ̀kẹ̀ ọrùn rẹ̀ padà f'Adéọlá. Àṣẹ múlẹ̀. Ọba ṣe bó ṣe sọ. Wọ́n sì dá ìlẹ̀kẹ̀ padà f'Adéọlá. Ṣùgbọ́n ẹ dákun lójú tiyín. Ta ló jẹ̀bi ọ̀rọ̀ yìí gan? Ṣé Adéọlá ló jẹ̀bi tàbí Adélaní? Àbí kábíyèsí ló pàṣẹ tí ò yẹ kó pa? Ẹ bá ń kọ sí comment section bó ṣe rí lójú tiyín, bó ṣe rí lọ́kàn tiyín. Ta lẹ́yìn rò pó jẹ̀bi gan nínú gbogbo wọn. Èmi tí mo wá ń bọ́rọ̀ mi bọ̀ gangan rèé o. Atọ́kùnrin àtobìnrin wa, àtọmọdé àtàgbà, àtẹ̀yìn ìyá mi, bàbá mi àti gbogbo ẹni tó wò mí látẹ́gùn tí ń wò mí láfẹ́fẹ́. Ẹ dákun, mo fẹ́ kẹ́ lọ kíyèsí pé ọ̀rẹ́ bí Adélaní ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tiyín náà o. Ẹ dákun, mo fẹ́ kẹ́ lọ kíyèsí pé ọ̀rẹ́ bí Adéọlá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tiyín náà. Ẹ dákun o, mo fẹ́ kẹ́ lọ kíyèsí dáadáa pé ọba ó tiẹ̀ lè má lò lẹ̀kẹ̀ kó má dádé. Wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tiyín náà. Níjọ́kíjọ́ tọ́rọ̀ bá ṣẹlẹ̀, lẹ́tọ̀ọ́ mọ̀ yìí pé gbogbo orú ẹ̀dá báyìí lọ́lọ́run dá bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa.
ọgbọ́n ni ẹja máa fi ṣe ilé ayé o, sùúrù ni ẹja máa fi lògbà, ká má torí ń tí ń dùn ká má ba ń tó lè pẹ́ jẹ́. Bashiru James Fagbamila Adisa rèé, wòlíì láìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí wọ́n ń pè ní gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀. Bí ọgbọ́n orí mi ṣe mọ ni mo ṣe sọ o, bí làákàyè mi ṣe mọ ni mo ṣe gbé kalẹ̀. Àìkẹ́kọ̀ọ́ kéwú kàwé nímọ̀ lóye ó fi mi ṣe nǹkan tó pọ̀ díẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọlọ́gbọ́n ayé tẹ́ gbọ́n ṣáṣá bí ifá, gbogbo ẹ̀yin ọ̀mọ̀ràn tẹ́ mọ oyún ògbé tí ń bẹ nínú kara wọn, ẹ bá ń fòye gbé, ẹ bá ń fi làákàyè gbà, kẹ̀sì bá ń gbé síbi tó yẹ kí n gbé sí gan. Mo sì ń sọ náà ní gbogbo ìgbà o, àìníyènú yìí fi mi ṣe nǹkan tó pọ̀. Ọgbọ́n tó kù nísàlẹ̀ ẹkùn mi tó yẹ mú wá fún yín. Ṣùgbọ́n ṣá o, lágbára Ọlọ́run Elédùmarè, ẹ tún bá mi pàdé láìpẹ́ yìí. Ẹ ṣé mo dúpẹ́ o, bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé mi bọ̀.